Oh yeah, what does it say, madam? Daddy, alabawu ni mi. Inu agbaje. Square agbaje ni. Awon omo mi mejeji nlo. Square agbaje awon omo mi mejeji nlo. O wa ni bi kan ti awon omo mi yen ma n duro si. Ti ma ti sise lo yen. Ti de tin ba de. Ma ni ke je ka ma lo si ile. O wa di ni ana. Ko so jam wa n bobirin kan ko pampers sinu store ti mo se ba won ko pampers yen ton nje kin lo ko awon omo mi ni ibi ti mo wa baba baby lowo omo yi lowo kan lo awon omo yin omo omo kekere yi imo lo ti ri baby ta lo gbe baby fun o oni ya yen ti lo si ona ti lo sona ona bayi nbo lo lo n ba n pariwo ka ki pe gba mi o mi me n to gbe baby le omo mi lowo o tawon ya loja bi meji ti mo se tele mi wa si ibi ni yen ale mo sa fi mi sile ba to di bi aro yi on la n gbo pe iyo omode yi ti lo si lansile office wa office lo bi pe o ti lo si omo lomo kan gbe ni bi be to ti tin ja to ti se pe kini mo to wa dare si bibi ipada o nka ki omo lowo ko omo awon ni lowo eni kan omo mi na omo mi na ele ele mi si pe omo ti e wa ni eh omo ile na wa lowo ta lo gbo omo fun e ba ni eni mo gbe fun o mo fe lo wa pastor mo lo wa tabu egbon e ojo mo se lodo mi ti ba n ta pe ota okay se e ma ri won be I'm going to go to the pastor. Oko yin ko mo si ni won wa se lo ni n bo na wa se lo eh po fati okuku ni ipo orilede ibo lo ko yin wa se lo e mo be mo na be lo si se be killer be nkan ni nibo mi won so se di be fun mo sa lo ati gba na ti lo mo se lo na ni se won a di pada le ni o ma di okay ah omo yin mo pe o mo e to gbo mo fun e ni abi e gbo mo fun igba ko ya e ni dana o dagu mesan mo le ni dana ami sa mo le ni dana ni dagu mesan o sa jora won e ko ko sa mi ami o ka mi la ni e pele oko yin ko opo ni mi opo ni be ni mo ni ya agbalagba ti mo ntoju iya yen mo fa ni tete wa si bibi ah o ni ya agbalagba yen se je sin iya to bi mi ni omo ni kabiyesi olohun omi ni mi ni kan na lo si bi ah mi ni waju e si ni leyin be ni si amo olohun se yanu fun mi amo mi lo debi awon ma o ni o oko yi wa ku Benny, sir. You took your legion. Mathematic bow, Molo, warm me. Our family are coming. You can carry you, only must send you, my for me, waking ma. Told you, Mato ya, do the lay 25 coup or second. Only want to send you a ye a bear to jail, be me. Kilo she. Money, eh? Ko pe awon ni my mommy o mo npe awon ni aburo daddy o daddy o ki le se nkan to se na le fi mu wa omo te ke ba wi ninu ile bi ko ma so be mo mo ni gaga o to ba mu wa to ba se pe kini to ba mu wa obodo mu wa ni o o da egbon re to je egbon to ja ko bi mi ni o mu wa se awon obodo ri se e to oni odun mi lo bayi mo tin wo 40 lo sa
Oma mi lo wa lodo ninu awon mo yin. Akobi mi. Ibise lo wa. Eni yen lo n ba mi take care. Wa odo bi te tin kose. Ibi lo tin kose. Ise kinu nko. Spiritual nko. Spiritual? What is the meaning of that? Spiritual? Oma lu oni. Ibadan ni mi. Spiritual? Is that a job? Learning spiritual. I want to share candle to monitor course Bible. Well, bro, I'm telling you, come on, just go and course it and power down you. You know, see that? You see none. Ibelowa. Ibelo then go. Anyasha, help me. DJ. It's all right. Mm. It's all right. It's all right. Take care. It's all right. Hey, go on, Dad, Abby. Go on, Dad, sir. Hey, Titi, respond. Ah, oh my show. Mama, you to tell your middle. Yam to that bow. Oh, and Tabai. Oh, while I worry, when it come, my lossy. Ile. Iṣẹ́ ò lè le ṣe tẹ́ fi nígbà rúmọ̀. Iṣẹ́ tí mo ń ṣe tẹ́lẹ̀. Profession. Gbogbo yín ò ju profession profession lọ. Má sọ profession fún mi bí o. Iṣẹ́ wo lẹ́wọ̀ ló lè máa ṣe. Ṣé profession ló ń tà tẹ́lẹ̀ ni? Fridge, mo ní fridge, mo ń ta mineral, pure water. Pẹ̀lú fridge yẹn. O ti ta fridge yẹn. Má tó nǹkan dé. Má dáhùn. Kò sẹ́ni tí ọmọ tó nǹkan ti dé bó ṣe wà yìí. O ti ta fridge yẹn. Mo ti ta. Kí ni o lè máa ṣe báyìí? Tí n bá mo lè máa kiri àwọn ọṣẹ kankan. Ọṣẹ dìndìnrín wo ló fi bọ́ àwọn ọmọ ètò fi bọ́ ìyá rẹ̀? Kí ni o lè máa ṣe? O ò rí gbàrú mọ́ bó ṣe wà bí ọgbàrú mọ́ láyé ẹ bó ṣe wà yìí. Mo kàn fẹ́ mọ tó ọmọ ṣe ni. Ẹni tó gbé ọmọ lé ọmọ rẹ lọ́wọ́ tó fi gbọ́mọ wá bí wọ́n fẹ́ kí ojú oṣù káàrún nù ni. Aláwo mùkàdárú wa náà sùn mú sábàbọ̀. Ọba oníkádàrá lọ lọ́hùn ṣùgbọ́n èèyàn ni ó fi ṣe sábàbí. Ọwọ́ àpàdé oríire rẹ ni wọ́n fi gbọ́mọ lọ́mọ rẹ lọ́wọ́. Ló fi ń pọ̀ dáràn ló fi náà fi dé ẹdú bì. Torí sítórì tó ń sọ ìyàtọ̀ sí ti ọba wa pọ́mọ ṣe dọ́wọ́ rẹ̀ la ní ká sọ. Ṣùgbọ́n bó ṣe sọ sítórì pẹ̀lú ìyá àgbàlagbà ìwọ nìkan wọ́n sì bí. Wọ́n ń gbàrú tọ́ mọ̀ ń gbàrú tọ́ ìyá rẹ̀. Ọkọ tún kú mọ́ lórí kékeré o tún dopó. Kí ló lè ṣe? Táwọn ọmọ rẹ̀ ó fi máa gbá ìrọ̀rùn tó máa rówó tọ́jú ìyá rẹ̀. Kò pọn dandan kó o sọ báyìí. Tó o bá lè rò báyìí. Mi ò rí ìnáwó nítorí o. Fà wá sísàlẹ̀. So, ronkan, mo fẹ́ kọ́ farabalẹ̀ kóró. Má rò pò pọ̀ jù, má dẹ̀ rò pò kéré jù. Mi ò délé jí okú òbí tó fi sọ fún mi. Ibi ló ń sùn mọ́ Júdà Rọ́ọ̀lá. Àbí òkè ó ní láti lọ sùn tí màmá. Ibi náà ipò mo wà òkè. Ó wà òkè. Because tẹ́ bá ti bọ́ ta nísìnyí, wọ́n lè máa kọ ilé kọ̀ọ̀kọ́ kọ. Sọ pé ó fún 1 million, 5,710,000,000, òun ò ní tó bá wọn. Nǹkan tó lè mú ọkú òun ó ṣì kò di dandan kó pọ̀ ẹlòmíì gbàrú lónìí nítorí tó bá rí 50,000 kò ní gbàrú mọ́ bẹ́lòmíì 100,000 kò ní gbàrú mọ́ ronú tó bá lè ṣe èmi náà kì í so lówó ṣùgbọ́n àfọwọ́ orú yín sápò mi ó ti gbọ́ lọ ronú sí i.